ẹkú òwúrọ̀ wa àjíire bí kò ní àsàn wa lágbára olúwa o ẹgbọ́ ìmọ̀ àgbà tó ní dá lórí kò kàn mí èyí nìkan táwọn èèyàn máa ń wí nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ tí wọ́n rí wípé òun yẹn ò kàn wọ́n gbọ̀ngbọ̀n tàbí wípé wọn ò tiẹ̀ fẹ́ dá sí ẹni tó ń dàgùn lá ló máa ń sọ wípé ọ̀rọ̀ kan tàbí ohun kan ò kàn wọ́n ńṣe ni irú ẹni bẹ́ẹ̀ máa ń ta kété sí nǹkan tàbí ohun náà tó máa mójú kúrò ńbẹ̀ bí wọ́n tiẹ̀ pé kò ní dá sí tiẹ̀ dẹ̀ ní ṣújá ohun yẹn ní ti òdodo náà kò dá kéèyàn máa ṣe àtojúbọ̀ tàbí àyọnusọ tàbí ọ̀yànjúràn sí nǹkan tàbí ọ̀rọ̀ tí ò kàn nítorí wípé ṣíṣe bẹ́ẹ̀ máa ń ní àtubọ̀tán tí ò dáa nígbà púpọ̀ egun àtàbùkù ló máa ń rọ̀ mọ́ o àbájáde ẹ̀ kì í ṣe ohun tó dáa jàre ṣùgbọ́n síbẹ̀ àwọn nǹkan kan wà téèyàn gbọ́dọ̀ máa kọbi ara sí kì í ṣe gbogbo nǹkan la gbọ́dọ̀ máa fi dágun lá yorùbá bọ̀ wọ́n ń pèdè yẹn wọ́n ní òun ló mọ̀ kì í mọ lóhùn nìkan tọ́rọ̀ bá délẹ̀ tán ẹni tó ń hùwà jẹ́jẹ́ mi ni mo jókòó mi o ó máa ń kó sí wàhálà ó dẹ̀ lè rí jọ̀gbọ̀n ke tó bá kàn jókòó ara ẹ̀ bó ti wí yẹn tó wá rí nǹkan tí ò dáa tó kàn ń ṣe kò kàn mí tí ò kọbi ara sí irú wọn á kó sí wàhálà tó pọ̀ jàre yorùbá tó máa ń pòwe kan wípé bára ilé ní bá ń jẹ kòkòrò burúkú tá a bá wí tó bá délẹ̀ kúrúkẹ́ rẹ̀ ò ní já lè sun bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀rọ̀ ẹ mú mi rántí àwọn ẹran ọ̀sìn méjì kan tó wà ní àgbàlá ọba kan màálù àti ẹṣin ni wọ́n màálù mọ̀ wọn ara ẹ̀ kì í sì kọjá ààyè ẹ̀ ṣùgbọ́n ẹṣin ìyẹn kì í wúrú ìwà yìí rárá ń tiẹ̀ ńṣe ló kàn máa ń bẹ́ kiri nínú gbogbo nínú ọgbà ààfin tó dẹ̀ máa ń ṣe àtojúbọ̀ nǹkan tí ò kàn ó tún máa ń ṣeré pa púpọ̀ tó máa ṣe làwùjàwù kiri gbogbo nǹkan ọ̀sìn tó kù nínú ọgbà ọba wọ́n máa ń ba wí ṣùgbọ́n kì í gbọ́ wọ́n wá lọ sọ fún màálù yìí pé kó tiẹ̀ máa bá ẹṣin sọ̀rọ̀ kẹ́ṣin yé bẹ́ gìjàgìjà kiri pé kó tiẹ̀ lọ sọ agbẹ́jẹ́mọ́dì màálù òṣù jọ́rọ̀ yìí ó ní kò kàn wọ́n bẹ̀ títí wípé bó tiẹ̀ sì jẹ́ pé òun ló tún dàgbà jù nú gbogbo wọn yẹn kó jọ kó bá ẹṣin sọ̀rọ̀ kò má dá wọn lóhùn o wá jíjọ́ kan níbi tẹ́ṣin yìí ti ń bẹ́ kiri gìjàgìjà tó ń ṣe làwùlàwù kiri ló lọ́ọ́ kọlù ìyá ọba bá ṣubú wọ́n tọ́jú ìyá títí ṣùgbọ́n lẹ́yìn bí ọ̀sẹ̀ kan ìyá gbẹ̀mí ìyá yẹn kú gbẹ̀yìn ni ìgbà tí wọ́n fẹ́ ṣòkú ìyá ọba ìjòyè kan wá dábàá wípé òkú ẹni ńlá náà fẹ́ ṣe yìí màálù tó tóbi ló yẹ kí wọ́n pa kí wọ́n fi ṣòkú yìí lọ́ba bá ní bẹ́ẹ̀ ni òdodo ọ̀rọ̀ ló sọ bá ní kán lọ mú màálù yìí kí wọ́n pa ṣe ráyé lóde báyìí ni màálù yìí ṣe sì tì bí màálù bí tiẹ̀ ṣe tán nìyẹn o tó rọrùn alákejì o lọ́jọ́ ayẹyẹ ìsìnkú ìyá ọba ńṣe ni wọ́n ṣe ẹṣin yìí lọ́ṣọ̀ọ́ o ẹṣin ọ̀dádá yìí ò ṣe náà ṣe lọ́ṣọ̀ọ́ tí wọ́n taṣọ olówó iyebíye lé lórí tí wọ́n fi góòlù sí nímú òun lọ́ba wá ń gùn tó ń gbé ọba kiri ní gbogbo àsìkò ìsìnkú yẹn ṣe ráyé lóde màálù ti dẹran ọ̀jẹ́ o kò kàn mí lóhun tó ń ṣe ó pẹ̀lú ohun tó ṣàkóbá fún a mọ̀ wípé ẹran ọ̀jẹ́ náà ní ń gbẹ̀yìn ṣùgbọ́n kò kàn mí tó ń ṣe ló jẹ́ kó gbọ́jọ́ lọ́jọ́ lọ ẹjọ́ ẹja fìlẹ́ ìsọ́kàn ká má máa ṣe kò kàn mí yorùbá ní àgbà tí ò bá tètè kẹhùn sọ̀rọ̀ á kẹtan sáré bẹ́ẹ̀ ni ká má máa mójú kúrò lára nǹkan ká má máa dágun lá ẹ jẹ́ kí ẹ̀sàrà alájì tí wíìtẹ̀ yóò gbé ọ̀sọ̀ wà ìmọ̀ àgbà ni kò ṣe fọwọ́rọ́ ti sẹ́yìn.